àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما فخير الكلام كلام الله وخير هدي نبينا محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار والعياذ بالله من ذلك. adúpẹ́ fún sáàtì ramani tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò ta ní ó pọ̀ Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mutí ta ní ó pọ̀ Ọlọ́run lẹ́jọ́ tàbáwáyé táwọn mugbó ta ní ó pọ̀ Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn ṣẹbọ ta ní ó pa Allahu lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní káwáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn àní ó pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Ọlọ́run káwọn àfáà wa o àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. Ọlọ́run káwọn àfáà wa àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. Allahu gayatuna wa rasulu saymuna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina wal takum minkum ummatun يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ọpẹ́ ni a máa fi ń bẹ̀rẹ̀ ètò yìí torí pé gbogbo ìgbà lọ́pẹ́ tó sí wa lọ́pẹ́ yẹ wá àgàgà ẹ̀mọ́ yéwu tó forí wa kọjá táwa ò mọ̀ Ọlọ́run àdúpẹ́ fún ẹ o. We shall always be grateful unto our Creator, which is Almighty Allah. A lot of calamity will have before on us, but Allah passive it. Allah make it stay away. We didn't know. Àmọ́ ìrònú ọ̀nà ni pé àlówó àkọ́lé àṣegbà àràwó gbogbo tá a kà iná talent tó rí tó kò lọ rí. That's our thinking. Acquiring of this materialistic world. And tell me, who is the person that die and goes along with his property? Bá a ṣe sọ pé ọpẹ́ ni ànábì náà jẹ́ ká mọ̀ pé mọ́ ńlá ní ọ̀ṣukúrò náà sálá ní ọ̀ṣukúrò la. Ẹni tó bá dúpẹ́ fún yàn kò lè dúpẹ́ fọlọ́. Whosoever does not thank people for the favour done to him, you don't be able to thank Almighty Allah. Ẹ má bínú. Sign language mami Alhaji Ali Akọ́ládé wọ́n ti lọ Mẹ́kà ọ̀ ẹ bá fẹ́ ràn ọ́ lọ Mẹ́kà ọ̀. Alhaji Abdulaziz Akọ́ládé wọ́n wà unable wọ́n are very absent today. He travel so he hasn't come back to Lagos. So wọn ti padà sí kò wọn lọ sí ìrìn àjò ẹgbẹ́ Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ àjọ ṣe ni. So for our brother who does not understand cannot comprehend what we are saying, so our sign language man is not around. A bẹ̀rẹ̀ ètò ní nǹkan bí láti 4 months ta title lórí the lifestyle of Holy Prophet Ibrahim alayhi salatu wassalam. Who is Ibrahim Lakpe?
Alhaji wa Abdulaziz Adigun, Alhaji wa Sharafa Salman, Alhaji Atakatu Àjọkẹ́ ni bàbá wọn ni wọ́n ṣe lórúkọ ọkọ wọn, Alhaji Abdulaziz Délé ni bàbá wọn ṣàbá foríjì wọn. Ìkọ́nà jẹ́ra mọ́jà náà Alhaji Amin Bẹ́ẹ̀ni-Yọ̀ká a máa ṣàdúrà fún ní tẹ́lẹ̀ nítorí ọ̀nà ìṣàláìsí ìjọ Friday wọ́n sì wọ́n lánàá. So Ọlọ́run bá foríjì Alhaji Abdulaziz Délé ni bàbá kò jẹ́ kẹ́sì kọ́bùrì wọn kò jẹ́ kíláà fún àwọn. Abdulaziz Adigun Sharafa Salman ọlọ́jẹ́kẹ́ ìmígò ti Sharafa Salman bàbá àti ìyá tó lọ bá foríjì wọn. Adigun náà bàbá àti ìyá tó lọ àmọ́ mẹ́wàá láàyè ọjà bá jẹ́ kí ẹ̀mí màmá pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan jẹ́ ọmọ ilé tó pẹ́. A bẹ̀rẹ̀ pẹ̀lú Quran 4 verse 125 tó wà pé ta lè yan rí bí òun ṣe tó juwọ́jú tẹ́lẹ̀ fọlọ́. Ó wá ní wàtákàzọ́ Allah Ibrahim khalila. Èmi Ọlọ́run bá mú Ibrahim ní ọ̀rẹ́ ayò nítorí pé ó juwọ́jú tẹ́lẹ̀ fún mi Ọlọ́run. I took Ibrahim to be my intimate friend because he submits himself in totality to Almighty Allah. So the question is that, question now arises that, are you a submissive Muslims? Tàbátẹ́ ní tàbátẹ́ sọ́bọ̀ ẹ̀mọ́ sọdún ẹ̀ máa wò náà. Kọ́lọ̀ tó lè múyàn lọ́rẹ̀ ayò ó níbi tó bá dé. Ẹlẹ́ẹ̀kejì, a nínú Suratul Mumtahina, Quran 6 verse 4. Ó ní Bismillahir Rahmanir Rahim. Wabada bainana wa bainahu adawata wal bagdo hata yu'minu billahi wahda. Ànábì Ibrahim tá wà òkọ́ṣẹ́ pẹ̀rọ léyà. Ó ní ẹ̀yin aláwo, ẹ̀yin lóríṣà ẹlẹ́bọ, ó ti bẹ̀rẹ̀ láàrin mi àti ilé ní ọ̀tá àti ìkórìíra mi ìbá ń ṣe mọ́. Ó dìgbà tẹ́ bá gbọ́ lọ́ọ̀ bá gbọ́, ṣáwàá ṣe bẹ́ẹ̀ léni. Láti àwọn sáà pé ẹ aláwo kankan tí ẹ gbọ́dọ̀ pẹ̀rọ léyà. Tí ọ̀nà bá wá jẹun tó gbàgbọ́ ní Kùránì, ó gbọ́dọ̀ gbẹ̀rọ léyà lọ́wọ́ aláwo. In Quran 6 verse 4, he said it started between me and you, the idolaters. Enmity, hatred, until you come back to the fold of Almighty Allah. The question now is, did you disassociate yourself from the pagans, from the idols? You still join them, you still celebrate, you still felicitate with them. Also, be the follow. Olóòtú bá aláwo ṣé mi àti ẹ ìwọ tó ń gbọ́ mi tó wò mí ṣé bẹ́ẹ̀ ni aláwo gbọ́dọ̀ pẹran ẹ̀rẹ̀ gbọ́dọ̀ pẹran ọwọ́ aláwo. No idol worshiper should kill ram for Iléyá festival, and you as a sincere Muslim you should not collect ram from him or her. Tó bá lè gbà lọ́wọ́ ẹ̀ fún àmọ́là àbúkọ́ lọ sọ síbi kan because he's an unbeliever and Allah will not ever accept his sacrifice. Asọ́bọ̀ àwọn ẹlẹ́bọ̀ ṣe sọ sínú náà. Surah to suffer, Quran 37. Tọ́lá ni wàkúná yára kò ní bàrídà wọ́n sàlámà láì bọ̀rọ̀ yìí. Ọlọ́ba a sọ pé ìwọ náà tutù ní tutù tà láfíà. We command the fire to be cool with peace. So he survived the fire. So you can see, he faced a lot of challenges, a lot of trial and tribulation. But he stood fast. Ọlọ́ba sọ ìṣọ́ àti bàkọ́rà. Pé ìgbà tèmi Ọlọ́ba bá dán Ibrahim wò. Fáàtàmọ̀ wo náà nígbà tó wá yege kọ́lẹ̀ ìníjà kálí náà sọ̀rọ̀ wàìsì tálẹ̀ rọ́bù kẹ́lí màtí fáàtàmọ̀ wo náà kọ́ọ̀là ìníjà ìlú kálí náà sì máa nà. So we have to try. Allah now choose him to be the leader of the mankind. So what they demonstrate to show this idol, they cannot hear, they cannot talk, they were so feeble. Pé òṣà ò lè ríran òṣà ò lè gbọ́rọ̀ sọ́tọ́fà ló wà ó gé gbogbo wẹ́lẹ́wẹ́lẹ́ ó wá fi àkíyèsí káàkan bí kan bá dé kán lè bọ́ padà àtọ̀gbélé níbi last 3 weeks kẹ́lẹ̀ bá mọ̀ pé ẹni tó bẹ̀rẹ̀ ẹran léyà ọ̀tá aláwo ni tòdì kọ́ so aláwo kò gbọ́dọ̀ máa jẹ́ Ibrahim ya change ẹ̀ pẹ̀tẹ́ jẹ lẹ́yìn tẹ́ ìforúkọ jẹ́ mùsùlùmí jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má ṣe ọ̀sẹ̀ tán wá ń bọ̀ rí fún yín ẹ̀ ń pẹ́ ẹran jẹ́ ní. Iṣẹ́ baálẹ̀ ni o, iṣẹ́ ọba ni o, iṣẹ́ ìjòyè ni o, you are just killing for fun because you still believe in idols. Ìgbà tó wá di Quran 7 láti verse 99 ó ní ìníza ibu ilá rọ̀bì sayadin mo lọ sọ́dọ̀ rọ́bà mi ó máa tọ́ mi sọ́nà rọ́bì abúlé sọ̀lẹ̀ olúwa fún mi ní ọmọ alálùbáríkà àwàṣíránwó igulamin halim àwa ni yóò bímọ mo ní farada say Allah grant me an offspring, grant me a child.
I will give you a glad tidings that you are going to have a forbearing child. Fọlàmọ́ sáyà nígbà tó ọmọdé tó ránṣẹ́ tọmọ tó ránṣẹ́ ọmọ tó wá fún ó padà dàgbà wọ́n ní yá àbùnà yá àmì yá ìwọ ọmọ mi ìní àrọ́ àfìlìmọ̀ náà mi àní àsìbá kàfà sórí mọ́ sàtàrọ̀ ìwọ ọmọ mi mo rí lójú àlá mi pé mo ń fi ẹjọ́ sí fọlọ́run kí ló rí sí. He was asking the opinion of his son that want to sacrifice him for the cause of Almighty Allah. Say yeah abati ìwọ bàbá mi if alumọ tomorrow satajuduni inshallah mena sọbẹni. Oh my father, go ahead and do what Allah commanded you to do. Inshallah, if Allah wills, you are going to meet me as a forbearing, a persevering, patient child. I will not argue with you. I will not struggle with you. I will not fight with you. Bọ́làmá àsìlámà nígbà tí bàbá àtọmọ tí wọ́n ti ṣẹlẹ̀ fọlọ́ba when they submit to Almighty Allah wàtálà lè jẹ̀ díìnà tó fẹ́ gbé ọmọ rẹ̀ lélẹ̀ both the father and the mother and the child they submit to Almighty Allah. Are you submissive? That's the question again. Are you submissive? Just want to kill ram for fun's sake. Did you know the origin, the importance of killing the rams? He was about to sacrifice his only son. By then, because Allah has never granted him Isaac, according to the Quran narration. All about it when Isaac can buy Ismail and Koloibi. Wọ́n fẹ́ fọlọ́mọ́ ó fẹ́ lọ fi jọ́sìn ìyàwó òtakò ọmọ òtakò ọmọ mẹ́tẹ̀ẹ̀ta juwọ́ jẹ́ fọlọ́ ọba. Wànádà àwa àyà Ibrahim ìwọ Ibrahim kò sọ̀rọ̀kítà róòyà alátòólá ó ti fẹ́ mú ṣẹ. Wọ́n fàdé iná bìsírin azim àwa fi àgbò rọ́pò fún wọ́n fàdé iná bìsírin azim. We now ransom the child with a ram. Wọ́n tàrà kíláà fil akhirin eléyìí náà kó máa bọ̀ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn ohun tó fi kàn wá nìyẹn. Ànábì kan ti gbẹ́jà wọn lọ kò kàn wọ́n ó kàn àwa pàtàkì kíná fil akhirin. Allah said we now put it as a footprint to be followed by those who are coming behind. Those who are coming behind, they should follow the footsteps of Ibrahim. They should kill ram for sacrifice, not for form making, not for merry making. Quran Sabat, Quran 37 là ń ka ẹ̀. Àmọ́ lẹ́ni torí bí ọjọ́ ti lọ ẹ̀rọ kan sí Quran 22 Suratul Hajj láti verse 36. Ọlọ́ba ni wàfọ̀dẹ́ náà bí sẹ́yìn àti a fi àgbò rọ́pò fún wàlúbùdùnà àwọn ẹran ìjọsìn Sheikh Habib ẹ bá gbé wá nínú agbára aya Quran Suratul Hajj verse 36. Wàlúbùdùnà àwọn ẹran ìjọsìn we have a lot of animals. Àwọn náà mọ̀ náà we have a lot of animals. But Allah only select 4 or 5. Ram, cow, camel, and sheep. Ó tán. Àwọn ẹran ìjọsìn nìyẹn. A lè pa donkey. Wàlúbùdùnà ẹ̀rí ọlọ́ba ní àwọn ẹran ìjọsìn jà náà làkún tá a gbé kalẹ̀ fún min sha'airillah. Ó wà nínú àwọn àmì Ọlọ́run ọba. Ó wà nínú àwọn fọ́skúrú ismullahi alayha. Tẹ́ bá fẹ́ pa wọ́n ẹ dárúkọ Ọlọ́run ọba lé wọn lórí. Bismillah Allahu Akbar. Kẹ́rí pé iṣan méjì yẹn ẹ jẹ́ kí ọ̀bẹ yẹn mú dáadáa. Iṣan méjì lè máa tájẹ̀ tẹ́ bá ti yún lọ sálẹ̀ bẹ́ẹ̀ máa dá padà sókè báyìí kó gé dànù ni. Kí dárúkọ ẹ tó lẹ́ran sí. You do not need to mention the name of the owner. Just say Bismillah Allahu Akbar. In the name of Allah, the greatest. Ọlọ́ba ní gbà ọjà bá ti jùnú nígbà tí a bá fẹ́ gbé àwọn ẹran lé ilé lẹ̀ ẹ máa wá gbọ́ o. This is how to distribute the meat. Fakulu minia ẹ jẹ níbẹ̀, eat from it. Wàá ti mú alcohol ẹ fún àwọn tí alcohol ní àlẹ́ jẹ́ pé ó ní ìyáyọ ọkàn ó wà contented but it's a poor person. Àti almontara a beggar. This is how Allah said you should distribute the meat. One for yourself, one for the contented person but it's a poor man, and one for the beggars. Bọ́lá wà ní ká pín ẹran nìyẹn. Bọ́lá ní ká pín ẹran nìyẹn. Àwọn afá wa wò pé èwo ló lọ́lá jù. Àwọn afá kan sọ pé Ọlọ́run bá ní ọ̀fàdé ẹ̀rọ zibin azim àgbò lọ́lọ́run bá sọ pé òun fún un so àgbò ló lọ́lá jù lọ́dọ̀ tàwọn. Sọ ẹgbẹ́ agbẹ́ tó máa kẹ́ olólá jù ẹgbàgbẹ́ ètò bá lágbára ni ó dẹ̀ ní age limit. Làkúnná pè ní 5 years màálù 2 years àgbò àtàwọn òbúkọ 6 to 1 year.
Wallahu a'lam. But Allah now go further. Ibi tá a lọ ní ẹ ayà tó tẹ lọ́wọ́ lánàá láàlúhùmù àwàládì mà hùwà. The second verse 38. Ọlọ́ba ní èmi ọlọ́ọ̀ba mi ní ìdí ẹ̀jẹ̀ yín mi ìdẹ̀ ní ìdí ẹran yín. Ó yàtọ̀ sẹ́ni tó ń pa fóògùn. Ayà tó wà lókè kó tó kélé. Ọlọ́ba ní mi ní ìdí ẹ̀jẹ̀ yín mi ìdẹ̀ ní ìdí ẹran yín. Tí wọ́n lè ní àgbà ẹran mi ló tóbi jù wọ́n ládùúgbò ẹran agbẹ́jà tóbi. No, Allah does not need the fatness of your meat. Allah said, I do not need the blood nor the flesh. Walakin yanalu taqwa minkum. Allah said, la yanalu luhumuha. Ọlọ́ba ní mi ní ìdí ẹran yín wala dima'uha mi ní ìdí ẹ̀jẹ̀ ẹran yín. Walakin yanalu taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ fi wo owó pa ẹran tí kìí ṣe owó nǹkan tó ń pani bí ọtí. Owó wo ló fi rẹran léyá? Owó lẹ fi rẹran léyá? Aláwọ̀ gbọ́dọ̀ pẹran rárá nìyẹn. Oníbìtò gbọ́dọ̀ pẹran léyá. Ritualist gbọ́dọ̀ pẹran léyá. Kidnapper gbọ́dọ̀ pẹran léyá. Ẹni tó tẹ́ntì ìjọsìn gbọ́dọ̀ pẹran léyá. The money to purchase the ram should come from pure source. Ànábì Muhammad anábì sọ pé ìnàlá àtàlà tọ́yìí láyé parí látọ́yìí bò. Ọlọ́ọ̀bọ̀ ọba tó wọn ni kò ní gba tí ò mọ̀. So it's very very important, not just for killing sake. Bọ́lọ̀ bá ṣe ní ká pẹ́ kẹrin tá a bá pa tá a bá dẹ̀ ní pátọ́ dẹ̀ ẹ má gbé ẹ̀jẹ̀ pẹ́pẹ́ ṣe dọ̀nbọ̀rọ̀. Don't collect the blood because the blood may have a disease inside that may not have the opportunity of seeing it. So when you kill it, divide it into 3, 1 for yourself, 2 parts to be distributed to the contented and the beggars. The key change my butter, mopa, or not pa. No. You give it to those who need it. In the European country, I'm saying Kurban, I'm saying those foreign countries. I'm looking Jagulowo, Kurban. Ọlọ́run wá gbé kalẹ̀ láti bàtà tí wà ní fọ́sọ̀ sórí ìjà láti sọ pé ká máa ṣe tẹ̀gbìrì Ọlọ́run. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, walillahil hamd. We should be pronounced the greatest of Almighty Allah from the beginning of this month. A ṣe wọ ìrọ̀lẹ́ ọjọ́ kẹta léyà ni wọ́n yàtọ̀ sí ti àwẹ̀ tí wọ́n bá ti róṣù ni tí wọ́n bá ti ka ótúbà níjọ́ ọdún ìyẹn ti stop. Wọ́n tún kí ìrọ̀lẹ́ aláàmà àdàkùn. The same statement of Almighty Allah made this one to Bakara. He made it again. Wọ́n tún kí ìrọ̀lẹ́ aláàmà àdàkùn. Praise my name for guiding you. Ẹgbẹ́ mi ọlọ́ba tóbi tí mo tọ́ yín sọ́nà. Tí wọ́n bá lọ sí Eid, àáfọ̀ Ọlọ́run ọba mọ́ lọ. Tí wọ́n bá débi àyè náfìlà náà láyọ̀ yàn. Abájúbá tó wá fọ́ ọlọ́ba mọ́ pé subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tábàtúndé abáwá pẹran àápín sí mẹ́ta ohun tá a bá lágbára ká ṣe sí báyìí lágbára ká pín fún ẹ̀ ní tútù bẹ́ẹ̀. Àwọn nǹkan tí ò wá dáa tá à ń ṣe la fẹ́ máa mention. Let us mention all things that is not allowed in Islam. 1. Allah said we should celebrate his praise. His praises when we are going to the Eid. Àmì àwọn lọ gba onílù onígangan ìṣọba ni o ìṣèbálẹ̀ ni o kò sí ní Islam. Àmì tí wọ́n ti gba oní trumpet ẹ máa lu ṣẹ̀kẹ̀rẹ̀. You don't need to go and hire drummers to be singing your praises when you are going to Eid. It's null and void in Islam. Kò ń ṣàárẹ̀ ẹ̀sìn. O fẹ́ lọ sí just fún ọba ni wọ́n kọ́ lọ́ba àkọ́kọ́ wọ́n kọ́ ní báyìí àkọ́kọ́ kọ́ ní ìjòyè àkọ́kọ́ àwọn tó ju ẹ lọ wọ́n lọ sí Eid wọ́n gbẹ́lù lọ Eid ibòmí ìmáàmù kọ́kọ́ máa lọ́ọ́lé ọba olùmọ̀lẹ́ ìdọ̀bà sí wọn ìjọba pé ọba wọn mùsùlùmí ni ìmáàmù akọ́ lọ júbà fọba náà àdánwò. tẹ́bá dé Eid mi wà jẹ́ pé tí ọba ọba ráàyè ó máa fi ọ̀pẹ ránṣẹ́ fine àmọ́ ọba míì àwọn tó máa gbé ọ̀pá yẹn wá wọ́n máa lọ́ọ̀dì bí aláwo ni in Yorùbá land. Those who are bringing the staff of office of Oba, they will dress in idolaters' costume. It's very, very totally wrong. Let's call a spade a spade. Ṣé bá ń ṣọdún wọn ṣé alùpàṣọdún nílé dì ní? Àní ọba olú represent ọba fine àdìpọ̀ represent ọba kó wọṣọ gidi. Èwo ni kó máa ọ alọ́ọ̀dì á lò fúnpá á gbé ọ̀pá wá sí fúnta ti fẹ́ kí ìdì ẹ wá láwọn èèyàn wá sí ìdì wọ́n ṣe máa wá sí ìdì bẹ́ẹ̀.
Let us call a spade a spade. There's a difference between obas and imams. Ní ìdìbò míì now ìdìbò míì ọba ìlú yẹn tó bá tò sí sáfíwájú àwọn ọmọ ẹ̀ lóbìnrin àtàwọn ìyàwó ẹ̀ lóbìnrin ọmọ àtò sẹ́yìn ẹ̀ ni it's not proper. ẹ ti mọ̀ ló tí mò ń sọ nílẹ̀ Yorùbá. When the king in the first row, he makes sure that his wife and daughter they line behind him among the men. Kí ló ti kátikáti náà? Islam ti kọjá èjì yẹn náà. Òtòrí pé wọ́n fẹ́ hàmù ọmọ yẹn ni. Tábà ní wá sí ìdí kan máa wá sí ìdí. Àrẹ́bìnrin kan káwọn obìnrin lọ sí ìdí. Kódà kan máa nírun, kan dúró sẹ́gbẹ̀ẹ́ kan máa gbọ́ òtúbà. Even though they were off salat, they should stay behind and listen to the sermon because that sermon is very very important. Sermon that you always run away from. Utuba àmàtí sermon báyìí àti sáré dìde àdègbọ́dọ̀ gbọ́ utuba ọdún. So ẹ̀yin ọba tẹ́ máa ń tọ́ àwọn ìyàwó àtọmọ yín sẹ́yìn ìṣekúṣe ilẹ̀ ń ṣe ẹ bọ́lọ̀ bá pàdé o ẹ stop ẹ àwọn máàmù yóò lè sọ fún yín torí pé ilẹ̀ fi wọ́n jẹ ẹ̀fẹ̀ máa ń lù lọ sí ìdì náà kò sí ara ẹ̀ tábà wá délé ẹ̀jẹ̀ tí máa ń ta tẹ́ǹtì ilẹ̀ ẹ wá pa àwọn ọ̀rẹ́ yín ẹ wá bẹ̀rẹ̀ sí pé àwọn orin oríṣiríṣi orin ẹ máa bẹ̀rẹ̀ sí mutí ẹlẹ́ṣẹ̀ ní you are a sinner. Those of you who are eating and drinking alcoholic intoxicant with ram ẹlẹ́ṣẹ̀ you are a sinner. ẹ̀yin tẹ́ ẹ fi jó tẹ́ ẹ fi mọtí tẹ́ ẹ fi mugbó ẹlẹ́ṣẹ̀ nìyí. You don't need to drink alcohol wine with ram fa kálọ̀ mẹ́rin ní tí olùmọ̀fọ́ mẹ́mu tí ni. lèmi àwa ni mò ń lọ sí club àmì àlọ́ fẹ́ ṣe festival it's not part of Islam. ara ta tó fẹ́ sọ ẹ̀yin màmá wa ẹ má wọ níkà ẹ lọ wá legis kẹ́dọ̀ ọ̀sán fún majority of women on that day they just put on níkà alájàfa ẹni tó ní mo fẹ́ bó ẹran ni mo fẹ́ bó ṣáàkì mo fẹ́ ṣe fún ni you don't need to put on níkà find a trouser that fall below your knees. ẹ wọ́ṣọ tó dáa náà àti àwọn ará ìkírun lẹ́tọ̀ọ́ nípa àpẹẹrẹ rárá go and pray you should pray at the appropriate time. àwọn kan tá a fẹ́ sọ nìyẹn ẹran tẹ́ ń bọ́ ẹran tẹ́ ń ṣá kò ní kẹ́ máa kírun àti ọkùnrin náà tẹ́ máa ń ṣá ẹran ẹ̀jẹ̀ ẹran wọ̀ọ̀run ẹ̀jẹ̀ ẹran ó wọ̀ọ̀run tí gbé wà mẹ́fọ̀ gbẹ́ ìdànù you can pray with the blood of the meat go and pray at the appropriate time do not skip prayer because you are making rams. so tá a fẹ́ sọ nìyẹn ẹ̀yin màmá wọn náà ẹ má wọ níkà ẹ wá lẹ́gísì ọ̀kẹ́dẹ̀ wọ́n tó bá kọjá lẹ́gísì ẹ̀dẹ̀ kírun sásìkò ẹ̀yìn tẹ́ lọ ṣe attachment ànábì ṣépè fún yín o gbọ́dọ̀ tó fi kúrun lánàá wọ́n sọ almustasila ẹ fẹ́ ṣọdún ẹ wọ́n lọ ṣe attachment. so pure Islam program lélẹ́yìí o pure Islamic program so now you take it for yourself or you reject it there is no problem. so tá a sọ ni pé aláwo má pẹ̀ràn léyà ẹ̀yin náà ẹ má gbẹ̀ràn lọ́wọ́ aláwo idolater should not kill ram. We also should not collect ram from idolaters and idolatresses. ẹlẹ́ẹ̀kejì do not drink intoxicant with ram festival. ẹ má fẹ́ràn léyà ẹ má fi mutí o. ẹlẹ́ẹ̀kẹta you don't need to go and call a musician singing and dancing male and female together is not allowed. ọkùnrin àti obìnrin máa jó kánikẹ́lẹ́ jẹ́ lẹ́sọ̀ọ́dún léyà kò ń ṣàárẹ̀. ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀yin obìnrin tẹ́fẹ́ ṣẹran ẹ wọṣọ ṣòkòtò tó gùn ẹ má wọ níkà o. We advise our women folk to put on long trousers so do not put on níkà that will show all your thigh. It's haram. It's haramu ni mọ̀kúrú haramu. So finally do not skip salat. ẹ má sọ pé ẹ̀ ní kí o tó pé ẹ̀ ń ṣe kí ni o ẹ̀ ń ṣe ẹran akólèkálẹ̀ adha wasafula aliwala kan ìnàlá ọdún àlámàṣọ lẹ́ni kánígbàtà máa wọ 2 million ní àti wà ní Mùnà báyìí àwọn tẹ̀ pé wọ́n regulate àwọn 60,000 tó fẹ́ ṣe ni so wọ́n ti máa move lọ sí Mùnà. Today they are going to be camped in Muna. From Muna early morning tomorrow they are moving to Arafah. So Monday is Arafah. Do not forget to fast. It's very very important. If you fast on Monday, you are going to have 2 rewards. Allah is going to erase your sin, past year and preceding year. So tabagba when your Monday yẹn ọlọ́mọ apẹ̀sẹ̀ ọdún méjì rẹ fún wa ọdún tá a ti lò kọjá àtàfẹ́ lò. So try as much as you can. Kò ní ìdí àníyàn. Kò ní pé o tí ì ṣe bẹ̀ o lè fi gàrí gbà o lè fẹ́ kọ́ gbà so you can fast with anything because of that reward. ẹ ṣojú kòkòrò òdòdó ẹ gbà wẹ̀ bẹ́ẹ̀ tí ẹ gbà lájọ ẹ gbà ti Monday o ẹ gbà ti Monday dẹ́ta bá ń lọ sí ìdì náà wọ́n ní ká má jẹun lọ but we are going to eat we should try as much not to eat
before going to the Eid ká gba àwẹ̀ súnà ẹ̀ níwọ̀n bá rẹ̀ títí aago mẹ́sàn-án irú àwọn àǹsìn sùúrà láti máa kírun bridge tó wà níbi sùúrà ẹ̀ ẹ̀ bá ń bọ̀ látọ̀nà mainland àti bá fẹ́ jáde kúrò ní Èkó sùúrà ẹ̀ nísàlẹ̀ la máa ti kírun aago mẹ́sàn-án inshallah we are going to observe our Eid on on Tuesday 9 a.m. in the morning at the front of Shura shopping complex as we are going to Obale you are coming from mainland so kọ́lọ̀ bá kí ó gbà fún wa wọ́n ní aṣọ tó bá tuntun ní káwọ̀ particularly Sasalam love white àwọn ọkùnrin ká lo perfume obì tó bá ní bọ́ọ̀dù ọ̀dọ̀ náà lè lo perfume àwọn ọkùnrin wọn gbà wá láàyè gold o a lè lo silver àbí ọ̀dà obìnrin náà lè kó ṣe kí ni kò lo gold ẹ má ká gbàgbé ká má fẹ́ràn mílíọ̀nù amutí o ká lè má fi ṣe bòtọ́lọ́ bá ṣe ní èèwọ̀ ọlọ́mọ ṣàṣẹ ọdún náà ní ọdún ayọ̀ ẹ̀jẹ̀ bá ró pẹran ẹni pẹ́ díẹ̀ ẹni pẹ́ fọ́ bẹ́ẹ̀ bá ró pẹran náà ẹ lè ṣe ìgbín ẹni ṣẹja ìtẹ̀básí náà lọ́kùn gbà tó inna lillahi wa inna ilaihi raji'un ìkan nínú àwọn ọ̀gá wa níbí báyẹn Alhaji Amin Gbadéyànká Amin Gbadéyànká ìbá wọn pè ní Aminu wọ́n já láìsí níjọ́ Yamul Juma wọ́n ti sìn wọ́n lánàá àwòrán wọn ni ẹ̀ ń wò yìí is one of our backup here he's a general manager at the Star FM since my coming to MITV in 2008 this man has been a supportive to me he really loved me wọ́n máa ń test mi wọ́n máa ń advice mi gan àwọn àti Mr. O àwọn náà dúró bàbá ní kí n máa san half of the payment ọ̀nà wa dúró pẹ̀lú mi àfàjàlá èyí tẹ́ sọ báyìí ẹ bá sọ báyìí ẹ bá ṣe báyìí they always advise me may Allah forgive him his shortcoming may Allah protect his family may Allah save him from the punishment in the grave punishment on the day of resurrection and may he be among the dweller of paradise ọlọ́run bàbá foríjì aláàjì wa Amin Gbadéyànká bàbá dáadáa ni wọ́n o ìfìlà wà hàmù wàwásì mọ̀dẹ́kálà wàkísìl bìlì máyì wàsájú wàlúbárì Allahumma ba'id وبين الخطايا كبين المشرق والمغرب اللهم نقي من الخطايا كما ينقى سبب يد من الدنس اللهم àforíjì wọn اللهم àforíjì wọn اللهم àforíjì wọn اللهم ọjọ́ kẹsíkọ́bùrì wọn jíkìláyàrá wọn ọmọ wọn aya wọn báwa tọ́jú wọn má dalẹ̀ Alhaji Amin Gbadéyànká rú lẹ́yìn ìgbà tí wọ́n ṣaláìsí ọlọ́run abẹ́ ni àmọ́ wọ́n sí kírun àmọ́ wọ́n sí yàn dáadáa iṣẹ́ tá a mọ̀ ọ́nà kó bá fi san wọ́n lẹ́sàn dáadáa ọlọ́run gbogbo tó bá máa tá a náà máa kù náà ká kan jùlọ bá wa akíyàn bàbá wa ẹ kú rọ́jú Dr. Murtada Gbadéyànká Búsàrí ẹni látẹ̀yìnkú ọmọ mọ́ ẹ kú rọ́jú Alhaji Rizkiyat Gbadéyànká Búsàrí ní akẹ́yìn màmá wa náà ẹ kú rọ́jú Alhaji wa Ishaq Okunola akẹ́yìn náà Mr. O ẹ̀yìn náà Mr. lọ́ba àti gbogbo àwọn tó ń jẹ́ ọ̀gá wa pátápátá ń bí báyìí tó MITV àwa nínú pé à ń kẹ́dùn ọ̀gá wa tí wọ́n já láìsí ọlọ́ba àforíjì wọn ọlọ́ba alámọ̀fúláwò àrhámù Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanata wa qina àṣàbẹ̀ ẹjọ́ ọmọ tá a gbé wá ń jẹjọ́ tó ní holding heart ọ̀nàwó táwọn rí òye kéré gan-an please kindly donate àwọn ẹ̀rọ àrí address account number kindly donate to the account of our little daughter that has hole in heart so the money they realize is too small so they still need your support kọ́mọ náà lè ní àlàáfíà abẹ́ ọlọ́run bá pàṣẹ àgbà àdúrà gbogbo wa wọ́n fi lè náà ṣàṣemọ fáwọn náà gbogbo ọ̀tá bá ń wá bí jẹ́ka wá pẹ̀lú salam káàdì máa pa pẹ̀lú salamu Eid Mubarak in advance subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.